Hi guys, good morning, good afternoon, and good evening to you. That actually depends on your location and from wherever you are right now watching me from. God bless you for joining me once again. As you know that what we do here is that we update you with issues, things that fly around social media space. That is what we do. I want to welcome you guys once again for another of the yes, justice for Mohbad is actually uh taking a new turn right now, especially from the um, side of Karima. Have you all know that Karima has been a controversial person as regards this justice for Mohbad because you have seen most of the time supporting her sister, started from that anyway. Then she had a fallout with her sister, and there was a time she followed Baba Mohbad. There was a time she followed Yekudi and Buki Jesse and the rest of it. And most of the people that I just mentioned now, Karima is no longer with them again. And this has made Karima a controversial person to most of the people that are following this justice for Mohbad. Yesterday, in a live chat on a platform on TikTok, Karima actually cried openly because of some issues that some people are coming for her, not only her family. And according to what she shared on her platform, she went emotional anyway and she cried, say a lot of things recently because of her support for justice for Mohbad or because the way she has been going her business on this justice for Mohbad. She said a lot and she actually accused me and all her followers on this justice for Mohbad for coming for her and her children and even her family. So she will cry openly on that show yesterday. And today, Karima came out again. And in this particular one, she actually exposed Yomi, and about the 3 second video with Damola and all those issues around Adura confession in the as regard what Yomi has been saying that it is Adura that actually chatted with her and he did that 3 second video. And in this particular chat, Karima released a voice note from Damola with his conversation with Mama Mohbad and every secret about what happened, how Damola actually impersonated Adura, and the rest of the secret behind this, and what Yomi actually did, and what he actually told Damola to do in the police station, at least to actually roped in Adura into this case, was also revealed in this particular chat. So it is all mystery, and all of that chat went on Karima's platform, and where a lot of people actually came out to actually ask Karima a lot of questions about fallout with a lot of people on this justice for Mohbad. So guys, I want us to go there and listen to all the chat right from what happened yesterday when she went emotional and the voice note that she released today about the secret of Yomi and how Damola actually revealed what happened to Mama Mohbad in this particular chat. So guys, let us all go there and listen to this. Wúnmi, Mọ́mí J. ẹ̀yin lẹ parọ́ mọ́ mi. Wúnmi, ìwà àtìyá Túndé parọ́ mọ́ mi. Lèmi fẹ́ yá owó Liam. Ọmọ ṣiṣẹ́ mà ní mi. Bá fẹ́ yà ó fẹ́ yà náà nìyẹn. Ọmọ Ìgbà ṣiṣẹ́ mà ṣebí ní mi. owó tiẹ̀ náà kọ́kọ́ Wọ́n ná. wá pè mí Tó bá lólè. bá wọn ná tiwọn náà kò sí Dọ́là wọ́n pírọ́blẹ́mù sì ń bẹ́ẹ̀. fowó yẹn bú mi. Dọ́là wọ́n sì ń fowó. Àdàbí tí n bá lanu sọ fún kọ̀ọ̀kan nu yín pé ẹ yá mi lówó Liam. Àdàbí tí n bá sọ bẹ́ẹ̀ o. Àdàbí tí n bá sọ bẹ́ẹ̀ o. Òtítọ́ mo ní kó má sunkún. Àdàbí tí n bá sọ bẹ́ẹ̀ Mo tọ̀ Wúnmi. wọ́n mọ́ ẹ. Mo tà wọ́n mọ́ ẹ. Ẹ jí mọ̀ tí mi bá sọ pé kẹ́ ẹ yá mi lówó Liam tẹ parọ́ mọ́ mi. Má sunkún mọ́. Mo ní Ẹ kó má máa wo ṣòfò àwọn ní o. Ẹ máa ṣòfò tọmọtọmọ ní ọmọ ṣiṣẹ́ nílé. Mo Má kó sunkún. Mo tà wọ́n mọ́ ẹ. $12,000 cash, $12,000 mo gbowó àjọ mo lọ kó
savings mi mo pa gbogbo ẹ̀kọ́ ìyàwó mi ojú ẹ̀ àjọ lọ sí báńkì ni tí mo bá Daddy J tẹ́ bá wà ń bẹ ẹjọ́ ẹ gba fóònù lówó àjọ gbogbo ẹ̀ $12,000 cash mo Daddy dé J sọ́sà account mo dé fi $12,000 mo fi ra tíkẹ́ẹ̀tì lẹ́ẹ̀kan náà torí ọmọ ìyá ẹ wo bẹ́ẹ̀ sọ fún mi mo ló ti tó bàbá mi sọ fún mi mi gbọ́ o mo débi tí mo ti ní stopover bàbá mi ní kí n padà sílé ó ní kí n padà sílé kí n sọ fún ìyàwó mi kó lọ lọ́wọ́ wàhálà tó dálẹ̀ mo ní dádì mo ti délé tó ẹ jẹ́ kí n kúkú délé kí n yọjú sí project tí mo ṣe kí tí mo kí ti gbọ́ sí bàbá mi lẹ́nu o mi ní máa gbọ́ tí mo gbójú mi. ṣebó náà là ń bá yín sọ́sẹ̀ kó ti tó téèyàn bá bá yín sọ̀rọ̀ èèyàn máa ń gbọ́ ni kò sẹ́ni tó gbọ́n tán kò sẹ́ni tó gbọ́n tán ẹ jọ everybody ti ń bá yín sọ́ọ̀sì. Wọ́n tó ẹ kó máa sún yẹ kó máa sùn ní ẹjọ́ torí Ọlọ́run. Ọlọ́run mi inú àti ní kẹ́ jáwọ́ lórí ọ̀rọ̀ yìí ẹ fi wù nílẹ̀ ẹ ní tó dáa Justice for Mohbad nílẹ̀ o ẹjọ́ torí Ọlọ́run. ojú yín náà kúrò bẹ̀lẹ̀ tí mo bá wọn bọ́ tẹ̀sí ẹ jọ mo mọ̀ pé ẹlẹ́ni ò ní ṣe ìyàwó àwọn ọmọ ẹ̀ kàlíwọ̀n jọ má fìyà jẹ àwọn ọmọdé yìí nítorí Ọlọ́run jọ ìwọ tó ń ṣe yìí ó lè ṣe é léṣe nítorí àwọn ọmọ yẹn má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ṣe ìyá àwọn ọ̀tá ò ní yọ yín ẹjọ́ nítorí Ọlọ́run má jẹ́ kẹ́ni ẹlẹ́ni ṣe ìyá àwọn ọmọ ẹ̀ má jẹ́ kó fìyà jẹ àwọn ọmọ yẹn. Jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo fi jáde ẹ fi mí sílẹ̀ jẹ́ kí n ṣàlàyé ìdí tí mo. ẹ wojú yín mọ́ mi jẹ́. gbogbo fídíò Mohbad lẹ padà ń play eléyìí tí mò ń ṣe lálẹ́ yìí ẹ lọ mú gbogbo ẹ̀yin tẹ́ bá ní lọ́wọ́ ẹ play pé ọmọ yìí dẹ̀ pariwo tó o ọmọ yìí dẹ̀ sọ̀rọ̀ o ọmọ yìí dẹ̀ pariwo o ẹ rántí fídíò yìí ní ẹ̀yin tẹ́ bá screen record ẹ rántí ẹ àmọ́ tíyà bá jẹ àwọn ọmọ mi ẹ̀ṣẹ̀ yẹn máa wà lọ́rùn yìí. orí èmi tí mo bọ́ta tí mo ń ṣe fídíò tí mo ń ṣe yìí mo ti dé breaking point and I'm doing this video for a reason. I'm not doing it because of Justice for Mohbad reason. I'm doing it because of a reason. Ni mo ṣe pé mo bọ́ta mo sọ wípé mi mọ́ pa ẹ̀ gbọ́ sí mi lẹ́nu kò sí wàhálà. àwọn náà wọ́n mọ̀ pé ò mọ̀ ń pẹ́ ẹ̀. wọ́n bí ohun Dàmọ́lá gangan lẹ́ ń gbọ́ yẹn o àti ìyá Mohbad ẹjọ́ show loud. Àmúyọ Ọlọ́run nípa yín lẹ́kùn mọ́ Ọlọ́run àwọn àdùnní mú ni wọ́n. Is it loud? Ọlọ́run àwọn àdùnní mú ni wọ́n. Wọ́n wo TikTok lọ́wọ́ bá ẹjọ́ show loud. nǹkan tí wọ́n sọ nípa àdúrà ipò mọ kó tó pa ẹ̀. àdúrà mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Àmúyọ Ọlọ́run nípa yín lẹ́kùn mọ́. Kí ló dé tó fi ṣe nǹkan tó ṣe tó tó yẹn Dàmọ́lá? Wọ́n ní wà láìka láì tó máa fẹ́ wò kó pọn ẹ̀hàn ẹ̀dínwó lè gbà mí gan ni láìka láì tó fi Jésù Kristi búra. Irú nǹkan báyẹn kó pọ́sibú kí fẹ́ ṣe látọkùnrin mi ò fẹ́ lè ṣe látọkùnrin based on ìyá tí ìmọ̀lẹ̀ kọ sí mi tí fámìlì náà kọ sí mi kò yé mi bóyá ṣẹlẹ̀ mọ́ ń gbọ́ sí ìlú orúkọ mi náà ní ọwọ́ mi náà ló ti wá kò yé mi bọ́ sí ìlú náà orúkọ mi náà ní torí èmi jọ tó kí ṣọ̀bọ̀bá láti sọ fún anybody pé tó bẹ́ẹ̀ ń gbàgbé yẹn kò kí ṣe pé mọ̀ ṣe ní nìkan mú mọ̀ láti ọkàn mi mọ́ mi ní nìkan mú mọ̀ báyìí tí gbogbo ẹ ti ṣẹlẹ̀ báyìí nísìnyí mi ti ẹ̀ nítorí kò pọ̀ sí mi kẹfẹ́ ṣe orúkọ báyìí láti ọkùnrin wa mú mọ̀ pé ọmọ yìí ò ṣe ọkọ̀ fún mi báwo mo lè fẹ́ kó bá nǹkan tí mo sọ fún èèyàn mi fáwọn ènìyàn mi kọ́ ọmọ yìí ò ṣe ọkọ̀ fún mi báwo mo lè fẹ́ kó bá pé kí nìyí kò ta tọkùnrin wá kò tí àtọkùnrin wá sọ báyìí gan mo ṣe kúrò ní chọ́ọ̀chì láti kan tí mo yàrá ṣàdúrà bẹ̀ pé mo ṣe wá gan wọ́n mi ní ẹ̀ta sí mímọ́ mi ò kúrò ní chọ́ọ̀chì ìwé kan ní orí òkè kan ní tí mo rí kí mo yàrá ló bá sọ yẹn pé irun tí gbogbo ẹ bá ti dá sí odi gan kó ṣáà máa bá yẹn kí sáà tọrọ darí jẹ́ ṣe lọ́wọ́ òkú ọ̀rẹ́ mi àti fámílì ẹ̀ kó ṣáà darí jẹ́ mi torí nǹkan báyìí ní understand ara. ṣùgbọ́n nǹkan tó ń sọ abiyamọ ni èmi náà mọ̀ wọ́n ti sọ pé mi kì í ṣàbíamọ kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà ní.
Mo ní nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni wípé èmi fẹ́ post gbogbo àwọn nǹkan tí mo ti kọ sílẹ̀ pé àdúrà kò mọ̀ ń pa ẹ̀ rárá. Èmi fẹ́ post gbogbo ẹ̀kọ́ báyìí nísìnyí mò ń sọ fún lọ́ọ̀yà mi pé èmi fẹ́ post ẹ̀ ó yà sọ fún mi pé kí n ní sùúrù náà. lọ́ọ̀yà ló ń kó bá ẹ o lọ́ọ̀yà náà ti dùn. lọ́ọ̀yà yẹn ló dẹ̀ gbàbọ̀dé pẹ̀lú Yọ̀mí o lọ́ọ̀yà yẹn ló gbàbọ̀dé pẹ̀lú Yọ̀mí o. mú gbọ́. èmi lè dá post kìíní yẹn tí kò bá kí n ṣe pé wọ́n ti wà lọ́ọ̀yà àti wà níbo so báyìí nísìnyí èmi náà tún máa pè máa ṣàlàyé fún báwọn òbí ẹni tí mo lọ sí ṣe ń fi òbí mi náà ṣe ń fi lórí ọ̀rọ̀ yẹn pé èmi gan òróró kò sí mo ṣe tó gbà yìí tí wọ́n fẹ́ tó àbí tí wọ́n fẹ́ yẹ̀ ní padà máa ṣàrùn tí màá pòṣe ni pé ìwọ lọ́ọ̀ irú wàhálà wo ni mo kó àwọn ọmọ ọlọ́mọ sí wáyé. ṣé Yọ̀mí ló gba lọ́ọ̀yà fún mi? gba lọ́ọ̀yà fún mi o mo fi títí ọlọ́pàá sílẹ̀ ilẹ̀ tí màá wọ̀ sùn lélẹ̀ ìgbà tí ẹnìkan sọ fún mi pé Yọ̀mí sọ fún gbàgbé ní rárá o. ṣé ti ń gbọ́ àṣírí Yọ̀mí bóyá ń tú. òye kan wá tó sọ pé ṣé mi dààmú láàmú sọ pé yẹn pé kí ló ṣẹlẹ̀ ó sọ pé ó yàtọ̀ lọ Yọ̀mí pọ̀ nígbà wà láìka láì sọ wọn bí láì òye yẹn wá lóòótọ́ pé ọgbà lọ́ọ̀yà fún mi ní rárá o gbá mi mọ́ rí mi ò dẹ̀ mọ́ rí tó báyìí nìsín nǹkan tí mo fẹ́ ṣe báyìí ni pé èmi máa padà gbogbo lọ́ọ̀yà mi tó sọ pé kí n má post nǹkan kan yẹn mo máa go beyond there. torí ibi tán bẹ mú ọ̀rọ̀ yìí lè tán ṣe mú ọ̀rọ̀ tán mú lọ yìí ibi tèmi náà máa bá tí máa yọ sí ẹ ò ní láìkí ẹ nítorí kò ọmọ mi tó ń ṣorí wọn ti bà orúkọ àdúrà orúkọ ọ̀tá ìjẹ́ gan-an tó bá gbọ́ nǹkan tí prime boy sọ tẹ̀dẹ̀ mọ́ prime boy tó bá gbọ́ nǹkan tí Yọ̀mí tó tún gún mi pé 10 years àná sí mọ́ mi yẹ́ ẹ̀ sọ́mọ́ mi fi ní ìtajà ni kò sí nǹkan tó fẹ́ ṣe sí. orúkọ yín ní ìbàjẹ́ orúkọ àwọn ọmọ yín ní ìbàjẹ́ lágbára lọ́la inú kan tẹ́ ń lò sí gbogbo wa nígbà tí ìmọ́lẹ̀ wà láyé ńlá inú kan tẹ́ lò sí gbogbo wa orúkọ yín ní ìbàjẹ́ àwọn ọmọ yín ní ìbàjẹ́ gbogbo nǹkan tó wá wù káwọn èèyàn fi ẹnu sọ fífi ló máa jẹ́ lórúkọ Jésù Kristi orúkọ Jésù Kristi ẹ̀jọ̀ nítorí Ọlọ́run gbogbo nǹkan yòówù tó bá sọ gbogbo nǹkan yòówù tó bá sọ kò kí n ṣe pé ìfọkù ní tẹ́sí ní àti káwọn mọ̀lẹ́bí lágbára Ọlọ́run. olùsàpẹ́ǹtì àdúrà o. bí mo ṣe wà yìí mọ́ mi bí mo ṣe wà yìí mọ́ mi ní ẹ̀wò ní èrò pé tó wà rí mọ́ sùkúù tó ní abẹ́ tó wà sóbà tó mi wà lórí nǹkan tó ṣẹlẹ̀ ni wà lórí mo ṣe wà yìí ní gbogbo fámìlì mi kò sẹ́ni kankan tó yà sí mi kò sí ẹni kankan fúnra mi mo lọ sí ọ̀dọ̀ pásítọ̀ ọ̀rọ̀ mi gbàdúrà ní orí òkè CAC kan mo lọ ní àbá kò sẹ́ni lọ́dọ̀ tó yà fún mi tó yà sí mi tí wàá kí n ṣe pé mo mọ̀ pé kódà níbi tí ọ̀rọ̀ yìí wá dé mo padà mo lè sọ fúnra mi pé ibùn tó bá jẹ́ pé fi oní kirikiri ni mi ò gbàdúrà rẹ o ibùn tó bá jẹ́ bí ẹni pé àkíyèsí wo bí èmi ò gbàdúrà ẹ fún ẹ kò dẹ̀ lè ṣẹlẹ̀ sí ẹ. kí n mọ̀ pé àwọn fámìlì yìí ti dárí jì mí pé kí n mọ̀ pé àwọn fámìlì yìí ti dárí jì mí torí kódà ó jẹ́ gbogbo kéèsì yìí lọ́gàn tí mi ò bá bá ẹnìkan kan sọ̀rọ̀ tí mi ò bá yín sọ̀rọ̀ tí mi ò gbàdúrà sọ̀rọ̀ tẹ́ dárí jì mí ó sì máa wà lọ́kàn mi torí mo mọ̀ pé nǹkan burúkú ni tí mi ò bá rò sí gbogbo nǹkan tí mi ò bá rò sí gbogbo nǹkan ẹlẹ́dàá mi rò títí Ọládìméjì tó jẹ́ ọ̀rẹ́ mi láti tipẹ́tipẹ́ mi lè mọ̀ pé kò fi àjẹ́ mi kò fi nǹkan kan ní wá lára bí mo ṣe wà báyìí mo sọ nǹkan lọ lánàá mà ẹ̀jọ̀ ń tẹ̀lé ọlọ́mọ mi láti inú ọkùnrin tó bá wá láti inú ọkùnrin fẹ́ rí lórí ọ̀rọ̀ pé máa post ẹ̀ wà láìka láìsímọ́bìlà fún alára mi báyìí máa post ẹ̀ ní wọn pé lọ́ọ̀yà mi lálẹ́ aṣàlàyé fún wọn pé kí ni àwọn ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí máa post nọ́mbà dẹ́rẹ́ nǹkan gidi sọ ìyẹn máa post ẹ̀ fún alára mi tó wá fẹ́ ṣẹlẹ̀ gan kó ṣẹlẹ̀ máa ṣàmọ̀ wípé ìyẹn lásán orí tó evidence láti máa fi kí wèrè Yọ̀mí Fábíyì rí pé tó yà ṣe nǹkan ṣáà ti sọ̀rọ̀ ẹjọ́ dẹ̀ ti wà ní kọ́ọ̀tù. mo fẹ́ di ẹ́ léèrè ọ̀rọ̀ kan ṣé orí kò sí ọ̀kan tó máa ṣe ẹ́ kọ́kọ́ dìyẹn mú nítorí pé ò jẹ́wọ́ ẹlẹ́ṣẹ̀ ni gbogbo èèyàn tọ́lọ́run dá kò sí bí èèyàn dẹ̀ lè ṣiṣẹ́ Ọlọ́run tó tí èèyàn bá tọrọ dáríjì lọ́wọ́ Ọlọ́run máa dáríjì ṣé àdúrà ló pè ẹ́ o sọ fún Yọ̀mí Fábíyì pé ṣé wọ́n lo táìpù ni àbí àdúrà question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
èmi mò ń kẹ́kọ̀ọ́ kí ṣàdúrà àdúrà ò mọ nǹkan kan pa ẹ̀ ara èmi mo sọ fún ìjọ tí wọ́n dẹ̀ sọ wípé àdúrà ni. ta ló ń sọ náà ìjọ tí omi fábíyì yẹn ó wá sí station yẹn kò kí ń ṣe ọgọ́nbọ yẹn o. ẹ máa gbọ́ ó wá sí station yẹn tó ń sọ pé kinní kan tó ń ṣẹ́jú sí mi mo fi ọlọ́run àbúrà tó ń ṣẹ́jú sí mi ń dán yẹn. ṣé ń gbọ́. kò tún parọ́ mọ́ àdúrà. tó ń sọ lóhùn kẹ́lẹ́kẹ́lẹ́ pé ṣé mi nǹkan fẹ́ dá jìyà yẹn. èmi ló ń gbé rárá o mo sọ lábẹ́ ìgbẹ́. ṣóun nìkan fẹ́ dá jẹyà yẹn ṣé ń gbọ́. bí kò mọ ọkàn pa ẹ̀ bí mi nìkan ni. ṣé dáàdì ẹ̀ náà wá bá ẹ ṣé dáàdì àdúrà wá bá ẹ. wọn ò bá mi sọ̀rọ̀ ní ẹ̀ wọ́n kàn jókòó ni wọn ò bá mi sọ̀rọ̀ àti bọ̀bọ̀ kan báyìí tó ga báyìí wọṣẹ́ tí. bàbá Mohbad náà tó yẹ kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Dàmọ́lá wọn ò bá Dàmọ́lá náà sọ̀rọ̀ wọn ò béèrè question lọ́wọ́ Dàmọ́lá ńgbà tó lọ sí ṣọ́. wọ́n fọlọ́n bora wọn bí nílé nǹkan kan rárá orílẹ̀ tí wọ́n wọ́n sùn wà yìí wọn bí nílé nǹkan kan. ṣùgbọ́n náà tún parọ́ mọ́ ẹ. mọ́mì àwọn àgbàyà ẹ̀yin náà lè máa sọ̀rọ̀ kan pé kinní kan tó tọ́ sí gbẹ́gìrì ẹgbẹ́ kẹ́ni everybody kẹ́kọ̀ọ́ ìdání iṣẹ́ ọwọ́ ẹni ló tọ́rọ ẹni pé ní tí mo gbà kí èṣù yá lò ní èṣù lè rí yá mi lò nísìnyí báyìí mo ti wù ní àkíṣí àgbà tó rí dòní mọ́mì dòní mo ṣe ń sọ mo ṣe tó bá yẹ kí mo ráyè bá wọn mi sọ tó máa fi ní káfà bí báwọn sọ̀rọ̀ ni mo máa sọ fún wọn pé ní ìlú yìí ní pé ó ti ṣẹlẹ̀ pé kójú mi tó wọ́n tó wọ́n pé àá kí ló ṣẹlẹ̀ yìí ni tí wàá ṣe síta tí máa tẹ̀lé ṣe ní ìṣeré bá mo ṣe síta ká ní mi tó jẹ́ ọ̀rẹ́ mi tó jẹ́ lẹ́kẹ̀sì ọ̀rẹ́ mi ni mo fẹ́ bá jù. ṣé òrìmọ́ mi ẹ bá sọ̀rọ̀ báyìí òrìmọ́ mi ẹ bá sọ̀rọ̀. àní ẹnì gangan ẹ̀bà àwọn ọ̀rẹ́ mi kan ni mo wà nígbàdàn báyìí ẹnì gangan ò yà sí mi báyìí. ẹ kí ló tó wà wọn lọ kí ló tó wà mọ́ mi yẹn lọ. ẹnì kan ò yà sí mi. kí ló dé tó wà wọn lọ o ti ṣe mistake o ti ṣàṣìṣe kí ló dé tó wà. wọ́n ní ọjọ́ tí mo lọ sílé láti mo lọ láti wáyé wọ́n yà sí ń sọ̀rọ̀ inú yanjú ẹ̀ fúnra mi èmi mọ́ tọ́ni mú mi ní kíní kan bàbá wájà ti kú láti ọdún kan ní lọ báwọn fámìlì ní ìdí ẹ̀wọ̀n náà tó lẹ̀ mo ṣe ń bẹ mo ṣe fẹ́ wá mi ti fẹ́ bẹ kí n wá ìpè ní nǹkan tó ń tó yọ lọ. mo ti gbọ́ nǹkan tó sọ mo fẹ́ kó bọ́ síta. lọ́rọ̀ bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́nu o bó ṣe máa ń ṣe orí burúkú ẹ̀ nìyẹn o gbogbo èèyàn mọ̀ ẹ́ pé. ìgbàjọ àtijọ́ rẹ̀ ó ń jọ ayé wọn lẹ́nìí kankan fún tí ìwà wèrè báyìí sẹ́yìn àwọn àgbà wọn sọ pé ọmọdé wa pèkú yóò dàjẹ́ ló wà kọjá yóò dàjẹ́. olóhùn pé kí n gbá ẹ̀tì wọn gbé. mo ti béèrè lọ́wọ́ wọn ní àwọn orúkọ ẹ̀. mo pè wọ́n. ọ̀hún sí àràǹdì gan mo ti béèrè lọ́wọ́ wọn wọ́n ní àwọn orúkọ ẹ̀. mo pè wọ́n lálẹ́ àná mo pè wọ́n báyìí sọ̀rọ̀ tó yẹn mo pè wọ́n alẹ́ yìí fi máa compose message send sí wọn WhatsApp mo máa ṣe irú nǹkan tó fẹ́ mo máa post gbogbo nǹkan tó fẹ́ máa post ẹ̀. mo rò kí n ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ kì í ṣe wíwá gbogbo nǹkan tó fẹ́. mo máa ṣe irú nǹkan tó fẹ́ tó bá rí bọ́n ṣe ń sọ̀rọ̀ sí àdúrà àti èmi tó bá rí èmi hàn pé wọn ò lè mú èmi o Yomi Fabiyi máa gbà o. wọ́n ní mi ìtọ́jú Mohbad ohun mi ṣe máa ń rìn kiri. kankan sí mi mọ tẹ́lẹ̀ mi fẹ́ sọ wọ ìwé ń dàmọ́ lọ ẹ̀wọ̀ àbúrúkú kankan sáré tó ti kàn sí wọn pé ìyẹn mọ́ méjì gbogbo yẹn gbogbo nǹkan yòówù tí àwọn èèyàn bá ń sọ lágbára ọlọ́run ọba ò ní fìyà jẹ yín kò ní fìyà jẹ kankan náà ọmọ yín èyí tó ti ṣẹlẹ̀ gbogbo èyí tó ti ṣẹlẹ̀ àní ilé mọ́ sàkání àti sàkání àwọn tó súnmọ́ yín gbogbo àwọn tó ń sọ. àní pé ṣe dáṣà ìlú ṣe máa ń bí mi ní pípọ̀ ní ọ̀rẹ́. ẹ̀dá àbúrò fún alágbára àti
pẹ̀lẹ́ Dàmọ́lá. Ṣé wàá níbẹ̀ tó fi wá? Tí ọ̀rẹ́ mi gan wo TikTok lẹ́gbẹ̀ẹ́ ni tó fi gbogbo kíní yẹn hàn mí. Mi sọ kìkì ní pé wọ́n lọ ẹrù torí tó bá fà sókè báyìí ọ̀rọ̀ yẹn tó bá tó fà sókè báyìí ọ̀rọ̀ yẹn ní àpò lọ. Wọ́n padà sọ fún ọ̀rẹ́ mi rẹ̀ pé ìgbà tí yẹn fi ìgbà ìbáwo wá ní àdúrà àti àwọn yòókù ṣe máa fi jẹ́ kí wọ́n mọ nǹkan kan pa ẹ̀ báwo làwọn ṣe máa fi. Báyìí nísìnyí màá mẹ́sẹ̀jì Ngwite màá mẹ́sẹ̀jì ẹ̀gbọ́n. Nǹkan tí mo fẹ́ ṣe mo máa post ẹ̀. Nǹkan tí mo fẹ́ gbẹ̀gbọ́n fún mi wípé bí mo ṣe wà yìí mo ò lẹ́yìn kankan mọ́. Ṣé orúkọ Jésù agbára Ọlọ́run nǹkan ò ní ṣe ẹ́. Ká ní mo mọ mọ́mì ẹ gan ni ká ní mo mọ mọ́mì ẹ. Tí kinní ìbá ṣẹlẹ̀ tán báyìí mo tí n bá padà rí sẹ́sù tán báyìí nísìnyí mo máa tún ní ìdásí kó àwọn èèyàn lọ bẹ wọ́n mi ní báyìí. Èmi náà máa pè Mo máa ní wọ́n mi. ìdásí kó àwọn èèyàn lọ bẹ wọ́n ni. Máa pè wọ́n mi. Lórúkọ Ọlọ́run èṣù rẹ̀ ní yá ẹ lò mọ́. Gbogbo lágbára Ọlọ́run kò ní ṣe é. Bí òkè tí mo lọ mo ṣàkọ fún wọn ni pé mọ́tò ọkùnrin máa ń ní ìwà wòye lọ́wọ́ ọkùnrin máa ń yà wípé irú nǹkan báyìí ìyá tí ọmọ yìí kọ sí mi kó tó kú. Mo lálàárí promise nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn. yìí. Mo lálàárí promise. Èmi gan sáré kàbàkàbà. Bí mo ṣe lálàárí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá ló ń sọ fún mi. Power off. Ok, ibi tẹ́ máa gbọ́ dé nìyẹn. Ó yá, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ dé nìyẹn. Àbẹ́ ẹ̀ tí gbọ́ òótọ́ náà tó. Ẹ̀ tí gbọ́ òótọ́ tó. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ dé nìyẹn. Dàmọ́lá, thank you for saying the truth. Ìyá Mohbad, àfọ́ nísìnyí bí mo ṣe rí àbí? Bí mo ṣe rí voice ní àfọ́ nísìnyí. Èmi ò kórìíra yín. Mi kórìíra yín. Dàmọ́lá, thank you for your support. Ẹ̀yin lẹ mọ decision tó yẹ kẹ́ take. Ẹ mọ bí tẹ́ fẹ́ tò sí. Ló jẹ́ kí èmi àti yín fall out. But eléyìí náà sìn bí mo ṣe play yìí. Ẹ̀yin gangan ló vindicate àtọmọ yín pé kò mọwọ́ kò mẹsẹ̀. Ṣùgbọ́n ìgbìyànjú tèmi òun ló jẹ́ kí eléyìí jáde. Ṣé tí yẹn nǹkan kí nǹkan tẹ́ bá fi sọ fún mi padà ya Mohbad mi ò care. Ó wà láàrin ẹ̀yin àtọlọ́run. Send your request. This show is not for Italawa member only. Come up, come and talk. Mo hope everybody gbọ́ gbogbo nǹkan tí a gbọ́. I hope we listen to it clearly, right? Ó yá, ẹ̀yin tèmi tẹ́ wà lókè náà kí lẹ fẹ́ sọ sí? Yeah, come up. Good at focus amebo ayé ṣe believe mi sí abẹ́ believe mi. Ṣé gbogbo voice note yẹn nìyẹn? Yà nǹkan tí a mọ̀ pé àdìfẹ́sẹ̀ mi fẹ́ kán gbọ́ wọn ní ìdá tí gbọ́ nǹkan tọ́mọ ẹ bá sọ nǹkan wọn nǹkan tọ́mọ ẹ bá sọ wọn nǹkan tẹ́ gbọ́ yìí ṣe believe mi pé kò ń ṣe pé mo kàn déédéé support àdúrà abẹ́ believe mi. Yeah, ó ti clear pé Dàmọ́lá ló send message say Yomi. Jẹ́ ká sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ let's communicate because this is not the type of voice note I'm mute. Ṣé nǹkan tí ọmọ ẹ bá sọ ṣé ó jọ nǹkan tí ẹ̀yin ò lè gbọ́ ni? Mi ìfẹ́ play as my decision mi hàn ní ìdá tí gbọ́ nǹkan tó mọ́ bá yà sọ náà. Ní ìdá tí gbọ́ nǹkan tó mọ́ bá yẹ sọ. Nǹkan tó fẹ́ tó yẹ kán gbọ́ ẹ jọ̀ọ́ ẹni tó bá wá sókè ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ni. Mi ìfẹ́ ẹni tó máa wá mute. If you don't want to contribute. Kò nídìí kí wọ́n play message. Sherry. Mi ní láti fi nǹkan tí Mohbad bá yẹ sọ. Need. They get. Yeah, so tí àdúrà yẹn ti clear pé Dàmọ́lá ló send message not àdúrà. And again, if I may ask, Mom J. Clay is from láti play evidences síta. And why not lọ́wọ́ yẹn tó what? Later ṣe ti clear before now. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé. Why you doing?
báyìí nǹkan tó ṣẹlẹ̀ ni pé reason tí mi ò fi tètè play ẹ̀ ni pé kí n tó rí voice note yẹn kò easy ṣòye yín kò easy kí n tó rí ẹni ẹ ṣàgbọ́n tí Dàmọ́lá sọ pé òun máa bọ́ta ṣe fídíò òun máa ṣe bá ṣó padà ṣe kò padà ṣe suspense ni mi ò dẹ̀ fẹ́ betray trust ṣẹ̀gẹ́t gbà tí mo dúró tí mo rí pé èmi la bí mo ṣe ń jà tó pé ọmọ yóò mọwọ́ kò mẹsẹ̀ èmi làwọn èèyàn ń pè léèyàn burúkú wọ́n ní mi fẹ́ kí Wùnmí lọ jẹ́ òní alọ́tún lọ Wùnmí alọ́tún lọ ẹ̀wọ̀n Wùnmí alọ́tún lọ ẹ̀wọ̀n Wùnmí ṣẹ̀gẹ́t but there was no go ahead. When sọ pé òun máa post video iná ló sọ pé òun máa post tó bá jẹ́ blogger ni mí ni àwọn blogger kan bíi ẹ̀lò àwọn èèyàn wọ́n ti sáré jù síta but I had to obey. Ṣẹ̀gẹ́t. Ìyẹn tẹ̀ ń try láti explain ìṣe ló já ẹ̀ kúrò lórí fóònù ìyẹn sọ wípé òun fẹ́ lọ ṣe ìfẹ́ fún Kàrímọ́ kóun bá wẹ orí ẹ̀ ó ní ṣóun bẹ̀ iṣẹ́ wípé wọn àtọ́ sọ pé kóun lọ tọ́jú ara òun bóun abá ṣe bóun sọ pé òun ò fẹ́ pé even ìyá yẹn gan tó bá lóun fẹ́ ṣiṣẹ́ fún yàn téèyàn bá trust ìyá yẹn èèyàn ò ní gbà pé so kí wá ní sí ẹ̀ tó lóun fẹ́ bá òun ṣiṣẹ́ wẹ orí òun pé òun ò bẹ̀ níṣẹ́ kankan kò ṣe fóun. àná ní gbogbo rúdàrú lánàá. àti jẹta ni. Grandma, I found a coin. Where's it? Okay, how much is that? £10. 10 pence. Yep. 10p. Yep. Got 10p. Hey, let me just say £10. It's 10p, Daddy, not £10. Pounds is paper. Yeah. 10p. Yes. Ilé yìí fẹ́ gbí tó máa mú yín gbàgbọ́ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. ẹni ṣẹ́ẹ̀kì náà fọpọlọ wa sí àlejò làwa náà fọpọ àṣírí kẹ play yẹn sẹ kò possible ẹ jẹ́ kí mi sọ tèmi. Mr. Anu, can I ask you one question, please? Can I please ask you one question? Mommy, wait, let me ask him one question. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Mr. Anu yẹn kó tó lọ. ẹ jẹ́ ká bí lè rẹ question ọmọ mi jẹ́ Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Eléyìí ọ̀rọ̀ tí Mr. Anu gòkè wá ń sìn ó ń sọ̀rọ̀. But my own question is, ṣé Mr. Anu follow situation àdúrà àti Dàmọ́lá ní ìgboro lọ́dọ̀ àwọn ọlọ́pàá àtàdájọ́? Àwọn adájọ́ gan ti already dá kéèsì yẹn nù wípé àdúrà kọ́ wípé Dàmọ́lá ni. Now, àwọn tó wá tẹ̀lé Mọ́mí Jay níbí báyìí tí wọ́n sọ wípé Dàmọ́lá ní pé Kàrímọ́ ó ń parọ́ ni. Now, she brought this message out now. Tọrọ yìí wà ńlẹ̀, mo lè evidence mo sì máa play fẹ́yìn tèmi. Wọ́n wá lọ gbé ogun dìde pé irọ́ ni kìnnìkan ta ni wọ́n rádaràdà àtọ̀hún rìn wá ayakútọ̀nù. Hello, ẹjọ́ ṣé mo lè dá sí i? Ẹ káàárọ̀ jàre madam. Mi ló fẹ́ gangan tó máa fi gbàgbọ́. Ẹjọ́ èmi ò kí ń lọ síbi tó máa ti ń ṣépè. Ẹ̀rù máa ń bà mí ni láti ti dúró síbi tó máa ti ń ṣépè. Ẹ̀yin náà ẹ má sọ nǹkan èpè. No, it's not about nǹkan èpè. Aunty Emma, calm down. I swear, wait. Ẹ jẹ́ kémi náà dá padà fún yín. A kì í ṣépè mi. Tọ́n bá sọ nǹkan èpè, à ń fún wọn lépè. Ẹ máa gbọ́. Again, sọ̀kọ́ fún yín. Èmi mo like yín. Ẹ rí pé mo ti kò ń ṣe pé bí àmọ́ yẹn ṣe mo ti jẹ́ friend yín already. Ẹ lè sọ̀kan tó wà òkè.
nǹkan tí mo ń try láti sọ fún yín ni pé any soon because the man that spoke now bínú jábọ́lẹ̀ yìí ẹ máa kọ́kọ́ listing sí the man was saying nonsense now. The man that was saying how many minutes? A what will you see? Máa gbọ́. Ìsìgbọ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn. Kí ni nǹkan tẹ̀yin fẹ́ rí láti gbàgbọ́? Mo ní ẹ máa calm down. Mo bí repeatedly. Tẹ́ bá bí repeatedly ẹ máa gbọ́ because you are an host. It's just be host dàbí ẹni tó yàn jẹ. Wait now. Olórí burúkú ló pọ̀ nú àwọn tó ń wò mí. So ọ̀tá mi wà bí enemy mi wà bí. So I have to be on guard too. Mi pè yín. Anyway. Ẹ̀yin lẹ wá ganu. So bó ṣe jẹ́ nìyẹn. Àwa la wá ganu. So sorry ẹ má bínú gbà yẹn. Ẹ̀yin lẹ wá ganu tí mo sọ yẹn mo ti kẹ́yìn náà mo ẹ̀ ń ṣọmọ Yorùbá ni. Ẹ̀ ń ṣọmọ Yorùbá. Èèyàn ní nǹkan tí mo pè olóhùn ò believe. Kí ló máa rí tó máa fi believe? Ṣẹ́rí nǹkan tí mo ti ní kẹ́ gbé mi wá sókè nǹkan tẹ́ máa sọ fún tó máa yẹ kẹ́yìn náà wà calm pẹ̀lú ẹ̀ ni pé olóò believe èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ jù yẹn lọ tó bá believe ò believe náà nìyẹn. Òun tó rí nǹkan tí mo present tó lóhùn ò believe òun ló máa sọ nǹkan tó fẹ́ fi believe ẹ̀yin gbẹ́ kórí burúkú dànù aláyé bàjẹ́ ní gbogbo bọ́ọ̀lẹ̀ kí n tó jẹ bọ́ọ̀lẹ̀. We are in Yorela Wamba. Relax, please. Everybody. Madam Karimo. First time I'm going to be talking really about this justice for Mohbad thing, and like I've been joining every platform from the beginning, from the first day I saw that this guy died. And sincerely speaking, until when Mr. Yomi Fabimi came up, I'm sorry to say, but my conscience, my instinct and my conscience knew that Mr. Yomi was never saying the truth about this Adura and Damola's phone call. Because so every time, you just keep saying, mama evidence, and I'm like, good. Do you think people that are listening are stupid? In as much as there are a lot of people that are just underground justice, like they don't belong anywhere, they just want to know what's going on. Everybody is not daft. They are not daft. They are not stupid. Just come by. Okay, this is it. Me, I knew from day one. I spotted that it is not Adura that sent it to you. Plus, you never brought out any evidence for once of everything you've been saying. You just go from one platform to another and the like, and I'm just like, why are you just playing on people's intelligence? You just also want to come to this justice for Mohbad and also. And let's not, okay, this time, Emma Binu, let's not speak about Yomi again. Even the Baba Mohbad that went to the station. I'm not going to say anything about Baba. I'm online question. Baba Mohbad never, he saw him face to face. One he never said Damolawa. Do you know why I'm not going to? Do you know why I'm not going to say? I want to learn your He didn't get the online question. Do you know why I'm not going to talk about Baba Mohbad? I'm not going to talk about Baba Mohbad because several times I've seen Baba Mohbad through his family under the box. And to me, I've concluded with my whatever that man is saying, I'm sorry. I have a father, he's a father also. But sometimes he has not done well. So far, so good I've seen. He has not done so well. And but it's fine. He's your son. And people will say, well, I want to let's say blah, blah, blah. But a lot of people, thousands of people are up to get justice for your son. And I don't know if I can say this, I'm sorry. I've been wanting to ask this question, but thank God that this is the only platform so far I've requested to join. Okay. I don't know. My question is that I know we keep saying, oh, Kalopa Mohbad, I want to one kiniko. But they've done this pathology whatever twice. Yet they didn't say anything. And why do they keep like, I don't know, asking the public for funds for things that possibly it's not a test that is going to. Brother said something earlier, Ayelujara. He said something about the two parents. Did you listen? Did you hear? No, I didn't. Aye, ẹ sọ pé àwọn òbí méjèèjì ọmọ kan ti kú lọ́wọ́ wọn. Ṣebí bẹ́ẹ̀ ṣe sọ. So tẹ́ bá rò dáadáa, ẹ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni. This is just like sincerely, like I don't know. It's just a whole lot, and I just pray that they will all find rest. They will all find peace within themselves. That's just what I have to say. But I know that like Yomi was never saying the truth. He's too corny of a man
for long I've known he lost his integrity way back from one issue that he had before, and since then I don't regard him as anything, and he kept on coming. No evidence. Wait, imagine pé òun sọ bẹ́ẹ̀, and you kept coming to other platforms saying ọmọ àdúrà yẹn the way he talks, ọmọ àdúrà yẹn òun ló fẹ́ ṣe kinní kan, òun ló gbé fóònù 3 seconds video for the past how many months need this man. You have never seen the complete part of that video. Are we stupid? Are we daft? It's not everybody that is illiterate. It's not everybody that is stupid. You keep up saying it is just well. If you talk about it, justice is there for our God will console whosoever needs to be consoled. That's all I have to say. And madam, let me now tell you something. Do you know that if a blood to Mohbad had not been in that house on that day, we will have got justice since? Why did you think so? Exactly. Exactly. Wait. Tí ẹ̀jẹ̀ Mohbad ò bá sí nínú ilé yẹn lọ́jọ́ yẹn, wọ́n á ti rí justice. Exactly. Anybody tó léwu tó support bàbá Mohbad, ẹ gbàgbọ́ kíní kan wípé torí ìgbà. I've not been coming on your live. Okay, thank you. I've not been coming on your panelists, but I've actually been following you. I don't know if anything you people want to read meaning, but for me, I listen and I got my facts. This is it. Question tell me if I bury Lele. For me, I'm not in support of Baba Mohbad or anybody. I'm only looking for justice for Mohbad because only koto ṣókùnkùn sí gbogbo wa kedere ní báyìí lójú Ọlọ́run. Now, my question is this, and mi ò fẹ́ kẹ́ fi jà. Don't ẹ má jẹ́ ká fi bínú síra wa. The question is this. Me attacking it, I'm not even going to attack you. It's not an attack, but I will just remind you of some things. Because one, you said in one of your chats then, I think that was last year there about that, when you went to Lagos, you tried to talk to Adura, but Adura, what Adura gbà lọ́wọ́ yín? Okay. Because Adura fẹ́ kí anybody now access his Adura as of then. Okay. And I have not denied it. I didn't deny it. Ẹ mọ̀ pé ẹni pé ẹ fẹ́ bá Adura sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n já Adura gbà lọ́wọ́ yín, wọ́n fẹ́ kẹ́ bá kẹ́ ní access his Adura. Yeah, mo sọ. And nǹkan tó tún fara pẹ́ náà wà bẹ́ẹ̀ nígbà tó lọ sí corona inquest. Okay. Tí kò bá tiẹ̀ ṣojú wa, ó ti ń ṣojú ẹlẹ́rìí bíi méjì mẹ́ta kan ti ń sọ nígbà tó lọ sí corona inquest pé ìgbà tàdúrà tó kan tọ̀nà àdúrà tó fẹ́ sọ̀rọ̀, ìyá àdúrà bọ́ síta, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí gbọ́n, ìyá àdúrà bọ́ síta pé pa mí sílé, má pa mí síta. Lẹ́yìn wà ń bẹ́ ń gbà tó sọ bẹ́ẹ̀. Mi ò sí níbẹ̀ but nǹkan tó bá tabárí ni ká sọ. Ó bọ́ kàwé kan ó bá sọ̀rọ̀. Okay, Temitope, can you please calm down for me? Ṣàgíyà tèmi àtẹ̀yìn pípù yìí ni pé aripo bọ́ta lóòótọ́ ó lọ bá sọ̀rọ̀ àbí gbàtọ́ ọmọ yẹn wọlé tán ó lóun ò lè sọ̀rọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ bọ̀ ṣé agbọ́ tó sọ pé pamí sílé má pamí síta tá a bá ti gbọ́ ẹ má yẹ ká fi kún tẹ bá ti mọ̀ mí dáadáa I say it as it is. Okay, so, now based on this voice note now that you played, me, I'm not saying that you shouldn't side Adura because Adura wasn't there or something like that. But Adura Kolumo or something. Now, my own is that I will ask you that. Did you watch that interview? Ṣé interview la máa pè àbí kíni submission tí Mr. Yomi ṣe tí wọ́n ṣe pẹ̀lú àwọn ìyá Adura pẹ̀lú ìyá Mohbad àti Adura àtàwọn kingwa. Yeah. The conference. Now, my question is this. Looking at Adura content as that very touch interview and everything. The only question tell me fẹ́ béèrè lọ́wọ́ títí yín gangan sí ni pé, do you want to tell us that under duress ni Adura fi sọ pé 10 minutes gan ni video yẹn, not even from the 10 minutes òun ti get 33 seconds yẹn? That's the only question I want to ask you. Is it under duress? Do you think that it's under duress? Adura fi sọ̀rọ̀. How am I going to be able to know if I'm under duress? How will you? Obvious now because gbogbo wa la wo video yẹn. It's a video. It's telecast everybody. Problem tẹni ni pé ẹ máa ń ronú ju bọ́rọ̀ ṣe yìí lọ. Ṣé mo di? You are asking me question tó yẹ pé bí mo ṣe wà yín sìn mo lè wà under duress
kí n dẹ̀ put on a smiling face, isn't it? Mo dẹ̀ lè máa wà under duress kí n dẹ̀ máa exaggerate bíi pé mo wà under duress. Ṣóyè yín. Now question tẹ́ bí mi yẹn, I am not Adura. Téèyàn bá wà under duress, nǹkan téèyàn feel, duress is part of emotion, right? Right, Mrs. Fumsi, is part of what Adura is feeling. So I don't know what he is feeling at that time. So I cannot say he's under duress. Sọ pé 10 minutes ní fídíò yẹn. Miss Fumsi, let me tell you something. As much as you believe that, even if Adura tells you he is not under duress that day, Adura can easily change it at any time because that conference is not an avenue to get the justice. It is not an avenue. Even if whatever Adura says can easily get to the court of law to get the right channel to get justice, I don't deny any. Okay, that is it. Accept if you see duress to fi sọ̀rọ̀ yẹn. I take it kagbabe pé ó sọ̀rọ̀ on free for real ni. Tí ó bá jẹ́ pé ilé ẹjọ́ ló ti sọ yẹn lẹ máa gbàgbọ́. Ṣùgbọ́n ní conference yẹn or social media or anywhere, it can easily be changed at any time when you get to the court of law. So accept that. Because duress of fit is nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Okay, fine, no problem. Okay. Now, nǹkan tèmi tí wàá fẹ́ sọ lélẹ̀. Àdúrà ló fẹ́ sáré ẹ̀yìn lọ síbẹ̀. Ẹ̀yin ò wá feel pé for the fact pé Yomi náà gbogbo bá ṣe ń wá justice yìí, everybody wá justice yìí, ṣẹ́yìn ò feel pé tó bá tẹ̀ wá jẹ́ wípé wọ́n gbé Àdúrà for the fact pé Àdúrà jẹ́ ẹ̀jẹ̀ sí Mohbad, ṣẹ́yìn ò feel pé ó yẹ kí gbogbo wa náà kí ṣe pé wọ́n fẹ́ lọ pàdúrà, it's not going to be a death sentence or something. ọ̀nà tó fi máa bá yín gbàdúrà lẹ́ńtọ̀ yẹn. Now let me tell you something. Yomi fẹ́ kàdúrà jẹ́wọ́ toró wà ṣe mọ̀ pé two different man sọ man là. Yeah, because ṣé yóò fi pé ó yẹ kí àdúrà ó yẹ bí avenue tí Yomi náà lè fi gbà láti jẹ́ kó jẹ́wọ́ nìyẹn. Two different thing ni man sọ man là ṣe mọ̀ bẹ́ẹ̀. Okay Mọ́mì Àjẹ́là, mo man sọ man là. Èmi náà mo jẹ́ kẹ́ mọ̀ pé mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Àdúrà. Ìyá ẹ̀ ní kó má dà mí lóhùn àbí bẹ́ẹ̀ kọ́. Now ọ̀rọ̀ pé Àdúrà wà nulẹ̀ ọ̀tọ̀ ni. Àdúrà ló impersonate Yomi ọ̀tọ̀ ni. Now tó bá yẹ pé approach Yomi ni pé Àdúrà báwo ló ṣe máa ràn wá lọ́wọ́? Torí mo mọ̀ pé wà nulẹ̀ nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú. Wàláì Àdúrà ò lè sọ pé òun ò sínú ilé, òun ni mò ń sọ̀rọ̀. But arrest ẹ̀ forcefully arrest. Ṣé nítorí pé ó wà nínú ilé lẹ ṣe arrest ẹ̀ àbí torí pé ẹ parọ́ mọ́? Nǹkan two different thing ni o. Now èèyàn tẹ́ ẹ ti parọ́ mọ́ tẹ́ ṣe mọ̀ kẹ́ Yomi nǹkan tẹ́ ń try tẹ́ ń refuse láti understand pé the only eyes of the public is Yomi Fabiyi, and you the public have chose the wrong person to be your eyes. Take it or leave it. The only face any lórí ọ̀rọ̀ impersonation is Yomi, but you choose the wrong person as your face. Now my question again, I'm sorry, my question is this. Let me finish. Let me finish. Máa já ìbọ́lẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lélẹ̀ máa já ìbọ́lẹ̀ tí máa já ìbọ́lẹ̀ tán. Ẹni carry more root kò jẹ́ kẹ́sọ̀. It is still my platform. I hate to use that word. When I tell you let me finish, I will respect you. You have a lot of questions. On that question, but jẹ́ kí n sọ̀rọ̀. Are you here to make trouble? Now, I'm not sure. Now, ká ní pé ńgbà tí Àdúrà sọ pé kò ń ṣòun, tí Yomi dẹ̀ yí evidence pé kò kí ń ṣe Àdúrà. Ká ní Yomi ò torí owó tó fẹ́ make. God, ó dẹ̀ rí opportunity ó dẹ̀ miss ẹ̀. Ṣé mo pẹ́jọ́ wà ń gbà yẹn ni o? Ṣé ó gbé evidence yẹn síta ń pé òun kọ́ ni? Ṣé mo no ẹ̀yin àti Yomi now ní gbogbo ọ̀rọ̀ tí mo jọ wà ń ta tí mo bọ́ ta pé kò ń ṣe Yomi.
àti pé kò ń ṣàdúrà. pé wọ́n ní Yomi ń pa kò ń ṣàdúrà ṣe gbà mí gbọ́ mi lè máa waste time pẹ̀lú yín o èrò pọ̀ mi dẹ̀ wá. No, because evidence tẹ̀sán yẹn náà ni mò ń try láti imagine. jẹ́ kí n ṣe tán máa interrupt mi ẹ fara yín balẹ̀. We all know who you are. Don't trigger her, this person is from Yomi. Please, she came out, she said it, nobody believe even her. if they are for Yomi, I will be here. I'm here. Any question about Yomi, my answer. You don't need my answer. Any question about Yomi? Guys. Ẹ gbọ́ nǹkan tí Dàmọ́lá sọ. Ẹ lọ padà béèrè lọ́wọ́ Yomi pé ṣé ó ṣẹ́jú sí Dàmọ́lá àbí kò ṣẹ́jú sí Dàmọ́lá. One. Secondly, wọ́n play voice to. Ayé, mo fẹ́ sọ kankan wọ̀n jẹ́ kí n sọ. Yomi miss baba ńlá opportunity. Ó miss ẹ̀. Orí olè tó fẹ́ jà. Nígbà tó ti rí evidence pé kò kí n ṣe àdúrà. Right? Ó wáyé kí Yomi wá ní òkè kò kí ń ṣèwọ àdúrà kó mú àdúrà mọ́ra ó wà nú ilé ń gbà yẹn ó yá tó bá tiẹ̀ ṣì máa wá padà fún lọ́rùn pẹ̀lú impersonation máa fọ opportunity ẹ̀ tó pé mo ti gbọ́ bọ́ àdúrà ó wà nú ilé ń gbà yẹn kí ló ṣẹlẹ̀ wàá rí opportunity láti bí léèrè ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé mi ní kẹ́ believe mi ní kẹ́ má believe Yomi ń ṣẹ́jú sí Dàmọ́lá ó dẹ̀ sọ fún Dàmọ́lá pé ṣé ìwọ nìkan ló fẹ́ dá jẹ ìyà yẹn Yomi gbàbọ̀dè pẹ̀lú lọ́ọ̀yà Dàmọ́lá àsìkò tó yẹ kí Dàmọ́lá kó bọ́ta wá ṣe voice note kó bọ́ta wá ṣe fídíò fẹ́yìn ọmọ Nàìjíríà lọ́ọ̀yà Dàmọ́lá ló bìtìrè Dàmọ́lá ló jẹ́ ká sì dé báyìí olórí burúkú Yomi yẹn tẹ́yìn gbé sórí yẹn òun ló ń bá lọ́ọ̀yà yẹn ṣiṣẹ́ gbogbo ìgbà tí Dàmọ́lá fẹ́ wá ṣe fídíò lọ́ọ̀yà ń sọ fún Dàmọ́lá pé kó má tí ì bọ́ta òun rò pé legal advice ló ń fún òun later gbà tí Dàmọ́lá rí pé lọ́ọ̀yà òun ti gbàbọ̀dè he changed the lawyer. Oya, kí ni last question yìí rè o torí àwọn èèyàn mú iná fẹ́ gúnkè. Ṣẹ́ṣì ní question fún Mzi. Yeah, my question will always like it will be as if maybe I'm attacking and it's not attacking. Tí gbogbo wa bá gbọ́ question. No one is saying kini question ẹ̀yin tẹ́ ṣẹ́rí nǹkan tó ẹ ti sọ síwájú yẹn ó mì pé emotion yín nìyẹn. I study psychology. She get boy sọ nǹkan tẹ́ fẹ́ sọ. No, ṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ bá sọ lèmi náà fẹ́ fi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ́ bá sọ lèmi fẹ́ fi sọ̀rọ̀. Okay. Ṣé understand me? Okay. You said because I could remember ngbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀ tí àdúrà lọ chat Yomi lórí live. Hey, tẹ́ bá dé camp yín lọ́hùn. Okay, but ibo báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́ gbogbo. Dàmọ́lá ìwọ tẹ́ bá ṣì wà ń bí ẹ má lo àdúrà lọ chat Yomi. Àdúrà làwa gbọ́ pé àdúrà la gbọ́ pé chat Yomi lórí live. Èpè yẹn ṣì wà ńlẹ̀. Tẹ́ bá tún lo àdúrà bí máa gbé yín ṣe yàrá èpè. Respect you. You cannot curse me because bí ọ̀rọ̀ bá ṣe rí lèmi ṣe máa sọ. Ogun ló máa pa wá àti Yomi ò ní ṣoríire lórí burúkú. Yeah, Mommy J, thank you for this opportunity. Don't look at that, please. Let me ask my question. So you come as a pé àwọn tó ń tẹ̀lé náà lè béèrè question gidi lọ́wọ́ ẹ̀. You don't need to curse me. Karimo, you don't. Please, Funzi, let me ask my question, please. Ní dá fún ẹ. Ṣé ìjà Mommy J? Mommy J, ṣé ẹ ń gbọ́ mi? J mi ẹ ká sàn mà. Ẹ ká sàn jà. Mo ń gbọ́ yín focus. Tabanika wo. Má ti gbórí wọlé ẹ máa já wọn dànù. God. Ẹni sùúrù táìmù yóò ṣe táìmù kínní, ẹni sùúrù adé. Drop me, I'm done. I don't have question again. Thank you. Okay, sister Temi, thank you. So, Mommy J, ayé ẹ̀rín mi. Mo ń gbọ́ yín. Good. Ẹ mọ̀, àwọn ọkùnrin táwa ń bí oríṣiríṣi orúkọ lọ́wọ́ àti sọ wá, which I don't give a F. I followed you for my genuine reason. So now, I've been with Baba team before switching to your side. So my question is, when you are bashing Baba Mohbad then,
now you now decide to be an humble person, to seek for his forgiveness. You came to Lati, blah, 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 blah. So why do you now turn the 360 again against Baba Mohbad? Okay. There is something. I'm going to start this way. I said something. I said I spoke to Baba. I said I was on the phone with Yatunde for 8 hours. For about 8 hours. I was on the phone with Yatunde ni mo sọ. Báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀, kíní kan. Nínú bí ta ti ń sọ̀rọ̀, Baba Mohbad dé. Nínú bí tí mo ti ń bá Yatunde sọ̀rọ̀. Ṣóyè. Baba Mohbad dé. Mo wá ní Yatunde wá ní Baba Mohbad ló dé yìí. Èmi ti béèrè pé dáàdì ẹ̀ ńkọ́, mọ́mì ẹ̀ ńkọ́. Yatunde náà wọ́n jọ dé ni. Bàbá ẹ̀ ńkọ́ ní bàbá ẹ̀ náà ló dé yìí. Ẹ bá ń gbé fóònù fún wọn. Ṣé get? Tí n bá pa irọ́ kí ìṣẹ̀dá Mohbad kó fìyà jẹ mí. Ẹ bá ń gbé fóònù fún wọn. Ó wá ń rìn sí wọn ní mò ń bọ̀, jẹ́ ń lọ gbé fún wọn. Ó dẹ̀ débẹ̀. Ó ní bàbá wọn fẹ́ bá yín sọ̀rọ̀. Iye mi ò sọ. Tí n bá parọ́ kí Kúnlé Abíamọ kó dá fún mi. Iye mi ò sọ. Hello sir. Ẹ káàsán, ẹ káalẹ́ sir. Iye mi ò sọ pé ẹni tó wà ní the end. Ìdí tí mo fi máa continue láti máa gbé àwọn olórí burúkú ẹbí yìí ṣépèrè. Iye mi ò sọ pé ẹni tó wà ní the receiving end kò dá mi lóhùn. Nǹkan tẹ́mi ń wò ni pé bóyá torí ọmọ wọn ṣẹ̀kù. Ṣé get? Hello sir. Ẹ káalẹ́ sir. Ẹ̀yin ṣàkọlẹ̀ tọwọ́ bọ̀ mí lẹ́nu kí n tó sọ pé bàbá ò fún mi lésìn. Ìyá Jókèmù ló béèrè question pé ṣẹ́ni tó o bá sọ̀rọ̀ yẹn ṣẹ́ni yẹn fún ẹ lésìn. Iyèmí ṣe sọ pé ẹni yóò máa fún mi lésìn. Ni mo ṣe ń tẹnumọ́ pé àwọn ẹbí mi dà mí, wọn ò sọ tòótọ́ fún mi. Ẹ káalẹ́ sir. Dádì ẹ máa tí sìn. Dádì ẹ máa tí sọmọ yìí, celebrity lọmọ yìí. Kódà mo tún sọ, tẹ́ bá rántí nǹkan tí mo sọ. Mo ní ẹ jẹ́ ká ṣe autopsy. Mo ní màá kówó lẹ̀ kára vote fún ká sin síbẹ̀. Ẹ lè máa wò mí o pé ṣé olówó vote lọ́wọ́ wàhálà ilé ayé yín nìyẹn. Èmi ni mo mọ̀ nǹkan tí mo tó nínú yàrá mi. Mo ní màá kówó lẹ̀ then kára vote fún ká sin síbẹ̀ pé celebrity daddy ẹ má lọ sin ọmọ yìí lálẹ́ yìí. Ẹ jẹ́ má sìn. Ṣùgbọ́n níwájú ilé àtọlọ́run mi gbọ́ respond. Nǹkan tẹ́mi ń rò ni pé jìnnìjìnnì kú ọmọ yẹn tó bá bàbá yẹn ni ò jẹ́ kí n gba ìsìn. Yàtúndé dẹ̀ ṣe ẹ̀ ló. Ó dẹ̀ ní ó ti bá tiẹ̀, ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ pé bàbá Mohbad ti lọ. Ìyá Jókèm ló bí mi ní ìbéèrè yẹn pé ṣé ni tó o bá sọ̀rọ̀ tó o ṣe ẹ̀ ló fún, ṣé ni yẹn fún ẹ lésìn. Mo wá rántí pé ẹ̀ ló tí mo ṣe mi ò gbé sìn. Tí mo fi sọ̀rọ̀ tán mi ò gbé sìn. Bọ̀ ìyá Túndé sọ fún mi pé òun ti gbé fóònù fún bàbá, bàbá ń gbọ́ mi. Tí n bá parọ́, ìṣẹ̀dá Mohbad dá fún mi. Ìyá Túndé tún wá bú mi nínú àwọn voice note kan. Voice note yẹn ló jẹ́ kí n lọ bẹ̀ bàbá Mohbad. Because títí tó fi bú mi nínú voice note yẹn, títí dìgbà yẹn èmi ṣì ń rò pé bàbá Mohbad ni mo bá sọ̀rọ̀. Ṣé get? Nínú pé mo wá ń gbọ́ voice note yẹn lọ, mo wá gbọ́
olóṣì awíkáwí ó ń pàtàkì ara ẹ̀ ó ní kí n gbé fóònù fóun kóun gbé fún Josie mo lè tún voice note yẹn play sí kẹgbọ́ màá wà máa play awíkáwí ó ní kí n gbé fóònù fún Josie Josie ò mú ẹrí kókó rí burúkú lọ Josie ò mú ẹrí ibẹ̀ ni mo ti wò pé bá pọkọ mi bá play fún Múnadé mo ti ṣe bàbá Mohbad èmi dẹ̀ ti bọ́ta pé mo bá Yàtúndé sọ̀rọ̀ fún about 8 hours láàárín ẹ̀yin tí bàbá Mohbad ń gbé mi ṣe pé mo ní mo bá bàbá Mohbad sọ̀rọ̀ 8 hours kí ló lè tẹ̀yẹn kí ni mo fẹ́ máa bá bàbá Mohbad sọ̀rọ̀ 8 hours ẹni tí mi mọ̀ rí tẹ́lẹ̀ mo ní láàárín mo bá bàbá Mohbad sọ̀rọ̀ pé kó má lọ sin ọmọ wọn òótọ́ dẹ̀ ni mo sọ ǹjẹ́ ṣé bàbá Mohbad mo wá bá sọ̀rọ̀ mi ò mọ̀ ǹjẹ́ afẹ́fẹ́ lọ gbé fóònù fún mi ò mọ̀ ojú ẹni tí tó parọ́ fún mi ojú ẹ̀ ló tó ṣẹ́gẹ́t gbà tí mo wá gbọ́ voice note yẹn mo wá play fọ́kọ mi mo wá ní Adé I'm going to apologize kẹ́ ẹ lè fi mọ àwọn olórí burúkú tọ́nà àwọn yìí 360 mi ò ṣẹ̀yìn mi ò ròyìn ẹ dà mí ẹ wá ní kẹ́ tó padà wá kémi wá sọ sorry kàkà kí n sọ sorry ilẹ̀ àyàmọ̀ ṣá bọ́ nígbà tí mo rí pé mo ṣe nǹkan tí mo accuse bàbá mo sọ fún bàbá Mohbad pé mo sọ fẹ́yìn èèyàn pé mo bá bàbá Mohbad kó má sin ọmọ ẹ̀ bàbá Mohbad ò gbọ́ tó dẹ̀ pé Yàtúndé ló parọ́ fún mi ìgbà tí mo wá mọ òótọ́ ṣó yẹ kí n dákẹ́ ṣá I'm quick to say sorry when I know I'm at fault but when I'm not at fault you can never force me to say sorry. I'll never say sorry. And I told my husband now said God bless him. My husband now said if that be the case that's fine. How do you want to go about it? Mona, I have a lovely sister Yeye Kudi courtroom. God will continue to bless you and your kids. I love you so much and I will forever be loyal to you, Yeye Kudi, for what you have done for me. I now reach out to Yeye Kudi. I say, Yeye Kudi, ẹ gbà mí. Wọ́n dẹ̀ ń bú mi lọ́wọ́ ń bí bàǹgbà yẹn. So, mo wá sọ fún Yeye Kudi wá ní àwọn ṣẹ̀ṣẹ̀ parí live tán ni pé but àwọn á fi update ẹ̀yin followers Yeye Kudi ẹ máa rántí jọ́ yẹn pé àwọn á sáré lọ fi followers sílẹ̀ sìn káwọn èèyàn àwọn lè mọ̀ pé àwọn ṣì ń padà bọ̀ ń tà wá sọ̀rọ̀. Mo wá ronú pé báwo làwọn èèyàn ṣe fẹ́ receive òótọ́ yẹn pé báwo ló ṣe fẹ́ receive ẹ̀. Mo tún pé Yeye Kudi padà mú Yeye Kudi I don't want to talk now. Let me think about it. I don't think I'm ready. Kò jọjọ́ méjì síra wọn. Mo tún pé Yeye Kudi padà pé mo ti ready. Mo ní but tí n bá fẹ́ sọ̀rọ̀ ọ̀dọ̀ yín ni. Ọláìkí lọ bá wọn critical. Mo ní no, I will not say anything. Mo ní ọ̀dọ̀ yín ni. Mo dẹ̀ fẹ́ kí ẹni tí mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀ kó wà ńbẹ̀ tó jẹ́ bàbá Mohbad. Àwọn náà máa tún gbé mi gògó. Wọ́n máa tún fi bàbá Mohbad. Nǹkan tí Yàtúndé ṣe fún mi tí mo fẹ́ torí ẹ̀ bẹ̀ bàbá Mohbad. Àwọn tí bàbá Mohbad náà tún ṣe the same thing. Wọ́n ò gbé bàbá Mohbad sórí fóònù. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn gbé bàbá Mohbad sórí fóònù. Títí tí mo fi sọ̀rọ̀. Bàrà wa ń fún mi. Mo ní ṣé bàbá ń gbọ́ mi? Ṣé bàbá ń gbọ́ mi? Wọ́n ní bàbá ń gbọ́ mi. Àṣé bàbá yẹn ò sí lórí fóònù. But I said what I had to say. I apologize. And ever since then, at some point, I choose not to do justice for Mohbad again. I was doing my cooking show, right? And kò sí anybody tó lè gùnkè síbí báyìí tó máa bú bàbá Mohbad. Àwọn tó ṣì ń tẹ̀lé mi gbà yẹn lè testify. Mi kì í gbà kó bú bàbá Mohbad. I now started coming out for my family just because they betrayed me. I started, hey, Adeola Olu,
Don't say Kudi didn't. I can block you for that comment. It was not Yeye Kudi that betrayed me. Oh. It was Mr. Muiwa. That thing was between Mr. Muiwa. Mommy J, please, can you guard down the comment section for now, please? No, I need to correct that. Okay. Come on, say Yeye Kudi lo betray me. It wasn't Yeye Kudi that didn't put Baba Mohbad on the comment section. On the call. They betrayed Yeye Kudi too. They told Yeye Kudi that Baba Mohbad is on the call, whereas he is not there. I think Bossman have explained that part already. Now, me came back Obu Baba Mohbad. Lori show me. I've always been defending him. Láti ìgbà yẹn. Baba de bọ́ta, Baba láwọn dáríjì mi. Lẹ́yìn yẹn, focus ń gbọ́ mi. Nǹkan tó wá mú mi switch padà. Báwọn kan ṣe dìde nìyẹn. Bó ṣe ní kí n lọ sọ́dọ̀ Daddy Freeze pé apology yẹn ò tí tó. Àfìgbà tí n bá lọ sọ́dọ̀ Daddy Freeze káwọn tó dáríjì mi àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Mo ní okay. Ibi tógun ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo dẹ̀ ń wò wọ́n. Later, Baba Mohbad wá bẹ̀rẹ̀ sí ní bọ́tà. Ó di kí Baba Mohbad máa sọ̀rọ̀, kó máa bú mi, kó máa ṣépè, kó máa ṣe gbogbo ẹ̀. She get. That is how we got here. Focus ṣe mo ti dá yín lóhùn. Okay, my second question. The DNA. There was a day I remembered you said, Umi, gbé ọmọ ẹ kó sá, kíní kan ṣe kíní kan. So why that statement when you know what you know or what you think you know? Okay, I will explain. Good. The reason why I said what I said that day was because Baba Mohbad lọ fún àwọn QH. Mo fẹ́ ká máa dé o. Tẹ́bà kí n gbàgbé nǹkan. Baba Mohbad lọ sọ́dọ̀ QH Radio. Few days before that time, Baba Mohbad àti QH Radio wọ́n mọ́ọ̀kì ìyá Mohbad. They were mocking her. Baba Mohbad sọ pé Baba Mohbad sọ̀rọ̀ pẹ̀lú ìbínú àrí everything tó ṣẹlẹ̀ lọ́dọ̀ QH Radio ńjọ́ yẹn pé kódà gan ìjọ́ tí bàbá tó bí ìyá Mohbad kú. Ìgbà tó fẹ́ ṣòkú ẹ̀ aṣọ tó wọ̀ sọ́rùn Sister Ṣadé ló kó sí lọ́rùn. Mo jáde ńjọ́ yẹn mo ṣe show fún Baba Mohbad àti QH Radio pé tíyàwó ẹ̀ bá tiẹ̀ yá aṣọ wọ̀ àbùkù ara tiẹ̀ ní kí ló dé tí wọ́n kọ ìyàwó tó raṣọ síyàwó ẹ̀ lọ́rùn. Kódà gan ó tọ́ súnà pé kó pa ẹran níbi òkú yẹn, ó pa ẹran, ó tún rówó raṣọ síyà yẹn lọ́rùn, ìyàwó ẹ̀ lọ́rùn kó má dá yàtọ̀ láàrin ẹbí. Ó ṣe yẹn, ó wá bọ́ta wá ń sọ pé ìyàwó ẹ̀ yá aṣọ àbúrò ẹ̀ wọ̀ níbi òkú. Ó mọ̀ pé àbùkù ara tiẹ̀ náà ni. Mo ṣe show fún Baba Mohbad àti QH Radio ńjọ́ because QH Radio ó ń entertain ìbàjẹ́ yẹn, ó ń rẹ́rìn inú ẹ̀ ń dùn. Ọ̀rọ̀ burúkú pátápátá àbí pátápátá. Now, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn tẹ́ ẹ̀ bá kí ń gbàgbé, few days later, Baba Mohbad wá dìde. Ó tún wá lọ sórí another radio station. Ṣé radio station bọ̀bọ́ yẹn ó dà pé ó lómi lára díẹ̀ bá dúdú báyìí. Pé òun máa gba ìyá Mohbad padà. Ẹjọ́ ṣàrántí àbí àrántí. Yeah. Now, èèyàn tó bà orúkọ ẹ jẹ́ ní àgbàlẹ̀ tí òkè. Èèyàn tó bà orúkọ ẹ jẹ́ ní few days ago. Tó tún wá dé ní some days after. Tó ní kó máa bọ̀ kẹ́ fẹ́ra yín padà. Ẹ̀yin ò rí pé ó léwu. Ni mo ṣe wá bọ́ta tí mo ní ìyá Mohbad. Ẹ ṣọ́ ara. Ẹ fura o. Ṣé bẹ́ẹ̀ mi náà ni mo sọ fún yín pé grandma mo rí tẹ́ wọlé sí ẹ káàbọ̀ mà.
ẹ káàbọ̀ mà ẹ káàsùn mà ṣebí mi náà ni mo sọ fún yín pé kí ẹ jẹ́ kó parí ìjà àbí bẹ́ẹ̀ kọ́ tẹ́ ẹ ní rárá bó èèyàn tó lọ búyàwó ẹ̀ tó bàjẹ́ tó fi ṣe yẹ̀yẹ́ lórí station ní bíi 2 days ago tó wá tún pẹ̀yìn dà ẹjọ́ wàhálà tí ẹ̀dẹ̀ nìyẹn tí ó bá ń ṣe ìyàwó ẹ̀ ìwọ ni ìyàwó ẹ̀ olóbùkú 2 days later tó wá tún sọ pé òun máa fẹ́ padà ìyá Mohbad ẹ fura o ẹ má finá sórí òrèlè sùn o mo wá tún sọ pé Wùnmí tó o bá ti because nǹkan tó tún jẹ́ kí n wá sọ bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣeé dá sí ṣẹgẹt tí ìyá Mohbad bá lose guard ń tiwọn Wùnmí tí o bá ti rí ìyá ọkọ ẹ àti bàbá ọkọ ẹ wọ́n bá ti padà gbé Liam sá fún ìyá ọkọ ẹ nígbà tí mo sọ pé gbé Liam sá fún ìyá ọkọ ẹ ṣé mo sọ pé gbé Liam sá kó má ṣe DNA ṣé nǹkan tí mo sọ nìyẹn I never said that I never said that mo sì gbé Liam ṣépè lánàá mi ì dẹ̀ regret ẹ̀ mo tún sì máa gbé ṣépè tó bá wà rántẹ̀ ẹ mọ̀ dí in as much táwọn olórí burúkú tìyẹ ẹ̀ kó jọ tó bá ń wá fún mi níjẹta fọ́tò ìyá ọkọ mi làwọn olórí burúkú tìyẹ ẹ̀ kó jọ lọ́lò tó ń ṣépè fún mi tó ń ṣe ẹ lè bá ìpè kan tí mo gbé iṣẹ́ recently ẹ lè bá pàdé wọ́n gbé fọ́tò ìyá ọkọ mi wọ́n ṣépè fún mi wọ́n ṣépè fún àwọn ọmọ mi mo tó gbé Liam tí mo gbé ṣépè ṣẹgẹt Liam ò ṣẹ̀mí o ṣùgbọ́n olórí burúkú ìyá ló ní ẹ ṣé ìyá mi Liam kò ṣẹ̀mí ṣùgbọ́n tí ìyá tiẹ̀ ò bá bẹ lọ́hùn kí ìyá kọ́wọn ọmọ tèmi má kú kí nǹkan kan má ṣàwọn ọmọ mi èmi náà ò lè bẹ lọ́hùn kí nǹkan kan má ṣe Liam tick for tact ni tick for tact òun ni bó ṣe bí tiẹ̀ lèmi náà ṣe bí tèmi ṣe get so bí yẹn ṣe jẹ́ nìyẹn. Good afternoon. gbé ọmọ ẹ má bínú gbé ọmọ ẹ kó sá fún yọkọ ẹ ni pé tán bá ní kọ́fì nǹkan pa Liam lára wọ́n lè fi pa lára nígbà tí jòsí bá mu sí ìyá Mohbad lórí tán tọ́rọ̀ wọn wọ̀ wọ́n lè dẹ ìyá Mohbad sí Wùnmí àti Mohbad then ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín there is something ten lo against me tẹ́ ní láti mọ̀ and I don't care if you take it serious or if you don't take it serious tẹ́ bá sọ bí ó ṣe wà yìí tẹ́ bá sọ̀rọ̀ Wùnmí tí nǹkan kan bá ṣe Wùnmí àyà mi máa kọ́kọ́ làgàrà ni kò sólúwa ẹ̀ nǹkan tó ń pè ní ẹ̀jẹ̀ ìbí nìyẹn tẹ́ bá ń rí body language yẹn tẹ́ fi ń sọ pé Karimo ò fẹ́ justice ẹ̀ ń ṣera yín ni o ẹ̀ ń judge mi wrongly ni o ẹ̀ tí ẹ̀ bí wá pé báwo la ṣe débi tá dé yìí ọmọ ìyá méjì ṣùgbọ́n lọ́mọ ìyá méjì ò kí ń réwèlé ni ìgbọ́n tó bá ti di pé ọmọ ìyá fẹ́ pààyàn àbí ìyá tó bíyàn fẹ́ pààyàn olúwẹ̀ náà máa sáré kọ́ má rí pa ni o tó bá sọ lẹ́ni pé nǹkan kan ṣe Liam àbí kankan àyà mi àkọ́kọ́ lágàrà nù kódà gan tí n bá ṣọ́ra ẹ̀yin lẹ máa sọ pé mọ̀mí jẹ́ iṣẹ́ tí ìlànà lẹ́sìn yìí ni ẹ jẹ́ ní o ojú tí wọ́n dá ọ̀dájú làwọn èmi ò kì í ṣọ̀dájú o àwọn ló kọ́ mi ní ọ̀dájú mi kì í ṣọ̀dájú tẹ́ bá dẹ̀ máa ń gbọ́ tèmi dáadáa tèmi máa ń sọ pé Wùnmí máa ń sọ fóun pé gbogbo nǹkan tẹ́ gbọ́ òun ṣe yìí pẹ̀lú ẹ̀ náà kò lè fẹ́ kóun ṣìnà bóun mọ̀ kó nífẹ̀ẹ́ òun mo parọ́ àbí mi ò parọ́ but ikú Mohbad ló jẹ́ kí n rí wọn tán mi rí wọn tán tẹ́lẹ̀ mo rò pọ́n nífẹ̀ẹ́ mi ni ikú Mohbad ló jẹ́ kí n rí wọn tán so if you are seeing any reaction tẹ́ bá dárúkọ Wùnmí
àbí tẹ́ bá dárúkọ Liam pé bóyá ìní báyìí ẹ wojọ́ tí kan fi gbé núùdù jáde tó ní núùdù